mi ni Ono.Adegoke Adekombi. Ipò gan lẹ̀ ń díje fún. Ipò aṣojú ní ilé ìgbìmọ̀ aṣòfin ti Ogun State, representing Ijebu North, constituency 1 ní Ijebu-Igbo. Nínú ẹgbẹ́ wo sà? Nínú ẹgbẹ́ African Democratic Congress ADC, ẹgbẹ́ ọlọ́wọ́gbọwọ́ sáìnì ẹgbẹ́ wa. Sà, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, ṣó dá yín lójú pé ẹ máa rí ọ̀dọ̀ yín ẹ̀ mọ́ ẹ máa win ẹ máa borí pẹ̀lú àwọn ẹgbẹ́ tó kù tó jẹ́ látakò? Agbára Ọlọ́run, lẹ́yìn tí a ṣe kọjá gan àwọn ṣùgbọ́n àmọ̀ pé tó ṣẹlẹ̀ ní pé wọ́n yí ọ̀n ló jẹ́ kó rí bó ṣe rí yẹn, ṣùgbọ́n nítọ̀tẹ̀ yìí nítọdún yìí àdúró tán ni a dẹ̀ máa wọlé lágbára Ọlọ́run. Ẹ wá tẹ̀lé àwọn Yewa, kí lẹ rí tẹ́ fi tẹ̀lé àwọn Yewa? Àjọṣepọ̀ tó dáa ti wà láàrin Yewa àti Ìjẹ̀bú látọjọ́ tó ti pẹ́, látọdún bàbá wa Dr. Ọ̀tẹ́gbẹ̀yẹ wọ́n ti dolóògbé Ọlọ́run tẹ̀lé fún wọn. Nígbà tí bàbá wa Bísí Ọ̀nàbànjọ fẹ́ di gómìnà, sọ́pọ́ọ̀tì bàbá Ọ̀tẹ́gbẹ̀yẹ ló gbé bàbá Ọ̀nàbànjọ di gómìnà ní ọdún yẹn lọ́hùn. Wọ́n dúró ti Ìjẹ̀bú, àkókò tó láti san padà fún wọn. Àwa gbàgbọ́ pé gẹ́gẹ́ bí ọmọ Ìjẹ̀bú àtàtà ó di dandan ká dúró tì wọ́n láti jẹ́ pé Yewa náà gbọ́dọ̀ wọlé ní àsìkò yìí. Nígbà kan gbàdúrà ní wípé kí Yewa náà kí wọ́n lọ dúró tán kí wọ́n má dà kọ́ ara wọn, ṣùgbọ́n ní ti Ìjẹ̀bú assurance wà pé àwọn Ìjẹ̀bú máa tẹ̀lé wọn. Lọ́dún 25 àti on the 11 nígbà tí election bá jáde a máa rí èsì pé lóòótọ́ Ìjẹ̀bú máa wọlé, wọ́n dẹ̀ máa dúró ti Barrister Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ ti ẹgbẹ́ ADC lẹ́yìn agbára Ọlọ́run. Paríparí ẹ̀ lẹ́ẹ̀kan sí ìmọ̀ràn yín fún gbogbo ọmọ Ìjẹ̀bú, Ẹ̀gbá àti Yewa. Ìmọ̀ràn mi ni wípé ká jẹ́ ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run. Ìjẹ̀bú ti ṣe gómìnà, Ẹ̀gbá ti ṣe gómìnà, ó ní dandan ká ti Yewa náà lẹ́yìn. Ṣé bá sọ pé ọmọ kan Yewa ìyá kan náà ni wá, tá bá jẹ́ ọmọ ìyá tájọ́ jáde láti inú ilé kan náà tí a lè máa rẹ́ ẹnìkan jẹ. Ìrẹ́jẹ lèmi pè sí pé kí àwọn kan máa rò pé Yewa ò lè ṣe torí pé bóyá nọ́mbà wọn kéré. It's not about number, it's about the love we have for one another. Tó mo rọ àwọn Ìjẹ̀bú ẹgbẹ́ wa wọ́n jọ ọkàn tó lọ́lọ́ kan bá dìbò fún Barrister Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ. Ìjẹ̀bú dẹ̀ làwọn náà torí ìyá wọn Ìjẹ̀bú ni lódòkóòtù ní Ìjẹ̀bú bíbá yìí. Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ pé ìyá ló lọ́mọ. Lóòótọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ á jẹ́ pé Ìjẹ̀bú làwọn náà. Tó bá jẹ́ pé Ìjẹ̀bú ní double assurance yẹn, Ìjẹ̀bú á máa jẹ́ ti Yewa, á tún máa jẹ́ ti Ìjẹ̀bú. Lágbára Ọlọ́run gbàdúrà pé àwọn Ìjẹ̀bú wọn ní dà, àwọn Yewa náà má sì dà, Ẹ̀gbá náà ẹ má dà, ẹ jẹ́ gbogbo wa ṣe láti pọ̀ ká sì jọ wọlé. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Orúkọ yín lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Ono.Adegoke Adekombi láti Ijebu, representing Ijebu North 1 State Constituency.